Praise the Lord. Praise the living Jesus. Adupe lo Olorun alaye fun ise to nse lowo lowo ninu ijo wa ninu aye individual nitori po osi osi iwenu mo ni Olorun alaye asiwe wa mo loruko Jesu Kristi ni Peter kusi baba mo ma wa wari o si ma sase pari ise. You are blessed as you listen in Jesus name. Search me, O God, and know my heart. Try me. Search me, O God, and know my heart. Try me and know my anxieties. I see if there is any wicked way in me, and lead me in the way everlasting. Like me,
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Please, I want to use this medium to beseech us and to correct us. That whenever choir finish the administration, don't let us be clapping. Though we may say we are not clapping for them, that we are clapping for Jesus, that is fine. But because of the clapping, all the messages we've had in the song, we may just forget like that. So rather, when they finish, let me say amen. And for this morning's own now is prayer songs. Your people, O Lord. So let us say together now, Amen. Henceforth, let's continue, and as we cooperate, our good God will continue to bless us in Jesus' name. Let us pray. Daddy, we appreciate you because you changed not, accept our thanks, O Lord, in Jesus' name. Amen. We thank you for the grace given unto us to see the second, the restoration of this month. Accept our thanks, O Lord, in Jesus' name. Amen. Here we are, O Lord, we have gathered ourselves unto thee. As your word will be coming out from the throne of mercy, meet us at the point of our need, O Lord, in Jesus' name. Amen. I pray that the authority of your word will restore every blessing, every lost glory, every virtue that we have lost, that will restore it back, O Lord, in Jesus' name. Amen. Thank you because you've answered. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Praise the Lord. Once again, we appreciate the name of the Lord who has counted us worthy to witness the Restoration Sunday of the month of November. Adupe lọ Ọlọrun ti o ti ka waye lati ri isin imupadabo sipo ti oṣu yi.
And as we know that this month is month of cleansing, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé oṣù yìí jẹ́ oṣù ìwẹ̀nùmọ́. We've heard much about cleansing. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa ìwẹ̀nùmọ́. Especially last week. Ní ọ̀sẹ̀ tí ó kọjá. That we can be cleansed, sanctified through the word of God. Wípé a lè gba ìwẹ̀nùmọ́ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. There are other means through which God cleanses or sanctifies His people. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni Ọlọ́run máa ń gbà wẹ àwọn ènìyàn rẹ̀ mọ́, tó sì máa ń sọ wọ́n di mímọ́. He sanctifies His people through His word, as we've heard. Ó máa ń sọ wọ́n di mímọ́ nípa ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́. He sanctifies His people through His blood. Ó máa ń sọ wọ́n di mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀. And also the one we want to look into this morning is cleansing through affliction. A tún fẹ́ wo àṣe àgbéyẹ̀wò àkòrí mìíràn tó sọ pé ìwẹ̀nùmọ́ nípa ìpọ́njú. Cleansing through affliction. Ìwẹ̀nùmọ́ nípa ìpọ́njú. Psalm 119. Ìwòrin Dáfídì 119. Our Bible reading is from verse 65 to 72. Ibi kíkà wa láòrí láti ẹsẹ̀ 75 sí ẹsẹ̀ 72. But because of our time, I just want to go to two major verses that we need this morning. Nítorí àkókò wa, màá lọ sí ẹsẹ̀ méjì tó ṣe pàtàkì tí a nílò jùlọ ní òwúrọ̀ yìí. That is verse 67 and verse 71. Eléyìí ló wà nínú ìwé orin ẹsẹ̀ 75 àti ẹsẹ̀ 71. Cleansing through affliction. Ìwẹ̀nùmọ́ nípasẹ̀ ìpọ́njú. But before I was afflicted, I went astray, but now have I kept thy word. Kí a tó pọ́n mi lójú, èmi ti ṣìnà, ṣùgbọ́n nísinsìnyí èmi ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Verse 71. It is good for me that I have been afflicted, that I might learn thy statutes. Ó dára fún mi tí a pọ́n mi lójú, kí èmi kí ó lè kọ́ ìlànà rẹ. Cleansing through affliction. Ìwẹ̀nùmọ́ nípasẹ̀ ìpọ́njú. The man of God here, David. Ìránṣẹ́ Ọlọ́run tí a pe orúkọ rẹ̀ ní Dáfídì yìí. He suffered persecution. Ó la inú níbí ni kọjá. He suffered troubles. Ó la ìṣòro kọjá. He suffered affliction. Ó la ìpọ́njú kọjá. That is declaring here. Ṣùgbọ́n sọ fún wa níbí. Before I was afflicted. Kí a tó pọ́n mi lójú. I went astray. Èmi ti ṣìnà. I was not holy. Èmi ò dúró mọ́. I went astray from your word. Mo ti kúrò nínú ìlànà rẹ. I was doing what pleases me. Ohun tó wù mí ni èmi ń ṣe. That is before I was afflicted. Eléyìí ni kí a tó pọ́n mi lójú. But after you have afflicted me. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó pọ́n mi lójú tán. I learned thy statutes. Mo kọ́ ìlànà rẹ. I learned your way. Mo kọ́ ọ̀nà rẹ. The affliction I passed through sanctified me. Ìpọ́njú tí mo là kọjá, ó sọ mí di mímọ́. The affliction I passed through make me whole. Ìpọ́njú tí mo là kọjá, ó sọ mí di mímọ́. Cleansing through affliction. Ìwẹ̀nùmọ́ nípa ìpọ́njú. As children of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. One of the ways God cleanses us is through challenges, or troubles or afflictions he allowed in our lives. Àwọn ọ̀nà tí Ọlọ́run máa ń gbà wẹ̀ wá mọ́, ó jẹ́ nípa àwọn ìdojúkọ àwọn tí à ń là kọjá. Many of us seated here that we have not learned the will of the Lord before. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a jókòó síbí ni àti ìkọ́ ìlànà Ọlọ́run tẹ́lẹ̀ yìí. We are living the kind of life we love. À ń gbé ìgbé ayé tó wù wá. We are not pleasing unto the Lord. A ò wu Ọlọ́run rárá. But because God allowed one challenge or the other. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí Ọlọ́run fi àyè gba ìpèníjà kan tàbí èkejì. Maybe in our lives. Bóyá nínú ayé wa. Our families. Nínú ẹbí ni. Upon husband or wife. Lórí aya tàbí akọ. Children. Lórí àwọn ọmọ. On education. Lórí ẹ̀kọ́. We ran unto the Lord. A wá sọ́tọ̀ Olúwa lọ. We ran unto the Lord. A sàtọ̀ Olúwa lọ. And when we came unto him. Nígbà tá a sì tọ́ wá. We were learning his ways. A bẹ̀rẹ̀ sí ní kọ́ ìlànà rẹ̀. We were learning his word. A bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀rọ̀ rẹ̀. We are making our ways right with him. A wá bẹ̀rẹ̀ sí ní mú kí ọ̀nà wa kí ó tọ́ nípasẹ̀ rẹ̀. Because of the affliction we are passing through, that's what has brought us. Nítorí ìpọ́njú tí à ń là kọjá ló mú wa wá. And had there been there is no affliction or trouble that challenge you and I are passing through. Tó bá jẹ́ pé kò sí ìpọ́njú tàbí ìpèníjà tí èmi àti rẹ̀ ń là kọjá yìí. You might have not come to his presence. A lè má wá síwájú rẹ̀. I want us to quickly examine the book of Malachi chapter 3. Mo fẹ́ kí a lọ ní kúkúrú sínú ìwé Malachi orí kẹta. To confirm what I'm saying. Kí a lè fi ẹsẹ̀ ohun tí mò ń sọ múlẹ̀. Malachi. Ìwé Malachi. That's the last book of the Old Testament. Ó jẹ́ ìwé tí ó gbẹ̀yìn nínú Májẹ̀mú láéláé. Chapter 3. Orí kẹta. I want to read from verse 3. Mo fẹ́ kà láti ẹsẹ̀ kẹta. It all starts from verse 1. Ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. He's talking about Jesus. He's talking about Jesus. Ó sọ nípa Jésù. I will come and purify his people. Bí yóò ṣe wá láti wá sọ àwọn ènìyàn rẹ̀ di mímọ́. Let me read from verse 2. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ kejì. But who may abide the day of his coming, and who shall stand when he appeareth? For he is like a refiner's fire, and like fuller's soul. And he shall see it as a refiner and purifier of silver,
and he shall purify the sons of Levi and purge them as gold and silver, that they may offer unto the Lord an offering righteous. Then shall the offering of Judah and Jerusalem be pleased unto the Lord, as in the days of old, as in the former years. But I know the boy Joe, we were Tabi, you see, drone by Silva Faraho. Little you wonder, be no anything that for Daka, your share, and for sure. Oh, what's the joke? Will be anything yo. Tossing that for Daka, you see, share, I want my left him more. You see, you won't be Wura for Daka. Keep work your name, Mother, do the waffle Lua. It will poach them, you, your one, as gold and silver. Be Wura for Daka. That they may offer unto the Lord an offering in righteousness. Then shall their offering be acceptable in the sight of the Lord. He said he will purify them as gold and silver. How are gold and silver purified? They are being purified through fire. They have been purified through fire. They are able to reign with him at